ṣé a lè sọ pé babaláwo ni yín? Babaláwo ni mí. Tẹ́ máa ń dáfá ní sàn-án-sàn. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Ìgbà tí mo wọ bí yìí, mo rí àwọn ọmọ kan níbí. Ṣé wọ́n ń kọ́fá lọ́dọ̀ yín ni àbí àbúrò yín ni wọ́n? Àbúrò mi ni wọ́n. Wọ́n ń kọ́fá. Bọ́n ṣe ń kọ́ lọ́dọ̀ mi náà ni wọ́n ń kọ́ lọ́dọ̀ olúwo wọn náà. Kò sí èèyàn lè wà ní babaláwo kó má ní olúwo tó jẹ́ olúwo ẹ̀kọ́ Ifá tí ìmọ̀ tòyìnbó tá lè sọ pé olùkọ́ ẹni, atọ́nisọ́nà ẹni. Èèyàn sì kọ́fá tán. Níjọ́hun àná náà táwọn baba wa náà tí wọ́n ń kọ́fá, tó o bá ní olúwo rẹ tó o kọ́fá lábẹ́ rẹ̀, nígbà tó o bá kápọ́n tán náà, ó tún lọ ọ̀dọ̀ ọ̀gá rẹ náà, ó tún lọ kọ́fá ńbẹ̀, ó tún lọ ibòmíì náà, ó tún kọ́fá. Nínú ìrìn àjò náà, kó o lọ bá wọn ṣawo ní ibì kan, bóyá wọ́n pè yín nífá ni, èèyàn ó bá babaláwo pàdé ńbẹ̀ náà, èèyàn ó tún kọ́fá náà ni. Èèyàn è kọ́fá tán. Ẹ ṣé bàbá wa. Pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí dókítà onímọ̀ òyìnbó, ṣé èèyàn wá lè pè yín pé bàbá ẹ dákun ẹ bá mi dáfá? Bó o ní ó ṣe rọrùn? Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run àti oore ọ̀fẹ́ tí Ifá fún wa, ká má sọ pé kò rọrùn, ó rọrùn kí Ifá kó jẹ́ kí ara máa mókun, kí àjíǹde ara náà kó máa jẹ́. Nínú kò sáàyè rẹ̀ náà, à ń wá àyè. Ìyàtọ̀ tí mo lé ló wà níbi babaláwo tèmi tí mo jẹ́ onímọ̀ ìṣègùn òyìnbó tí mo sì ń ṣiṣẹ́ ìjọba ni pé kò ṣeé ṣe kí èèyàn dé ilé mi kó kànlẹ̀kùn, àbọrúbọyè o, mo fẹ́ dáfá, rárá o, babaláwo ti lọ ibi àti jẹ àti mu ní teléèbó dé, tó túmọ̀ sí pé èèyàn ó pè mí lórí aago ni. Nígbà tó bá sì pè náà, àbí kó wá ìlànà míì tó fi lè bá mi sọ̀rọ̀, á wá jọ fàdéhùn sí i. Kódà déédéé àsìkò báyìí o, aago báyìí o, wá bá mi. Ifá tún ti wá fún wa lóore ọ̀fẹ́ pẹ̀lú ibi tí ìmọ̀ ẹ̀rọ òyìnbó dé lónìí. Kì í ṣe gbogbo ìgbà náà lèèyàn lọ ṣe bọrúbọyè ní ilé babaláwo. Ẹni tí ń bẹ nílùú èbó, ó ń báfá ní gbólóhùn. Èèyàn ò lè pe babaláwo lórí aago pé mo sì ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá Ifá sọ o. Èèyàn ó béèrè náà pé ó dáa, orúkọ rẹ, orúkọ ìyá rẹ, rọra bá mi yán n tó o fẹ́ báfá sọ. Má fẹ̀ ẹ́ lójú púpọ̀ kó má dàbíi pé n tó o wí fún wa náà ni babaláwo ń to àtamọ̀ mọ́. Á sì bá wọn dáfá. Nígbà bá dáfá náà, n tí Ifá bá sọ, á fi ránṣẹ́. Àwọn náà ó sì sọ bí babaláwo já náà, bí babaláwo ò já náà. Á rúbọ, kì í ṣe pé ó pọn dandan pé ẹni téèyàn fẹ́ rúbọ fún náà kó wà lórí ìjókòó. Ọkàn ni ẹbọ, ọkàn ni ìsúre, afẹ́fẹ́ sì ni ẹbọ ń bá ṣiṣẹ́. Nítorí ẹni tó wà ńjókòó náà, ìsúre ni yóò máa ṣe, yóò gbẹ́bọ lọ ibi tí Ifá bá ti ní wọ́n ó gbà á náà. Kò ṣojú rẹ̀, kò mọ bẹ́bọ ṣe dóde ọ̀run. Gúnugún tí ń gbẹ́bọ re òde ọ̀run, kò ṣojú wa. Ṣùgbọ́n ìgbàgbọ́ wa ni pé ẹbọ tá a bá gbélẹ̀, gúnugún ni ó gbẹ́bọ kọjá sí òde ọ̀run, tí Elédùà àti àwọn òrìṣà náà tí wọ́n ó sì yọ̀ǹda n tí onítọ̀hún tí ó bá ń tọrọ, tí ó yọ̀ǹda rẹ̀ náà, tí ẹni tó sì tọ Ifá lọ náà tí ó lóore ọ̀fẹ́ láti padà yin babaláwo, tí babaláwo ó bá yin Ifá, tí Ifá ó yin Olódùmarè ọba lóde ọ̀run. Nípa ẹbọ rírú, tẹ́ ẹ bá dáfá, tífá yan ohun ẹbọ tó yan ohun ètùtù, pẹ̀lú bí tá a wà yìí bó ṣe rí ringindin yìí, ṣé yóò rọrùn láti rúbọ níbi tá a wà yìí? Kò sí n tó ní á má rúbọ. Ibi a wà yìí náà a ti ń ṣiṣẹ́ babaláwo láàrin yìí náà. Tá a bá ní ká wò ó, ó ti lé lógún ọdún. Ẹbọ sì ń fín, ẹbọ ń dà. Ifá ti kọjá ká sọ pé babaláwo inú ilé àlàpà
ni babaláwo ń gbé. Babaláwo ní ń lo ọkọ̀ gidi, babaláwo ní ń wọṣọ tó dáa, babaláwo ní ń gbélé tó dáa, babaláwo ní ń fẹ́bìnrin tó dáa gan lóde òní. Kò síbi tí babaláwo ò lè wà. Bí a bá ń sọ̀rọ̀ bí ẹni tí ń bẹ nílùú èbó tí ń ṣe babaláwo ńkọ́? Wọ́n ṣà ń gbẹ́bọ nílùú èbó. Nígbà tó bá ti jẹ́ pé àwọn nǹkan tá a fi pilẹ̀ ibi tí ẹbọ ti ń fín, tí ẹbọ ti ń dà tó bá ti wà ńbẹ̀, tí láàlú, ọkùnrin ògiri òkò, onílé kángun-kàngun oríta ọ̀nà ọ̀run, nígbà ó bá ti wà láàyè rẹ̀ náà, tá a ti fi ṣẹlẹ́rìí ẹbọ, òun náà ni ó béèrè. Tán bá ní ṣó rú, èṣù ọ̀dàrà ó ní ó rù. Dandan náà ni kó rí n tí ń wá. Bí ò bá sì rú náà, béṣù ọ̀dàrà bá ní ṣó rú, èṣù ọ̀dàrà ó lóun ò rẹ́kọ rẹ̀ débi tóun ó rákùkọ àbóbídìyẹ. Òǹtọ̀hún náà yóò máa pòyì lójú kan náà bí odò adágún náà ni. Kò síbi tí babaláwo ò ti lè rúbọ níwọ̀nba ìgbà tí wọ́n bá ti ṣe ìpìlẹ̀ ibẹ̀ wípé bẹ́bọ ó ṣe fín, bẹ́bọ ó ṣe dà. Ẹ ṣeun bàbá wa. Pẹ̀lú ibi tá a wà yìí, tá a bá wo àyíká yín, àwọn ẹlẹ́sìn kejì ni wọ́n yí yín ká. Ṣé ẹ máa rí ìpèníjà kankan látọ̀dọ̀ wọn? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́. Bóyá torí pé àwa náà ìwà tí ń bẹ lọ́wọ́ wa, wọ́n rí wa gẹ́gẹ́ bí onísùúrù tá a lè fi ṣe àpẹẹrẹ babaláwo tí àí ṣe oníjàgídíjàgan, tó jẹ́ oníwà pẹ̀lẹ́ ni wá. A rí àwọn kan náà tó jẹ́ pé sẹ́yìn, a sì lè ráwọn míì náà pé lénìí tí wọ́n kóra ró, tí wọn ò fẹ́ rìn súnmọ́ babaláwo. Èèyàn ò sì lè wà náà títí kó má lọ́tàá. O kò sì lè burú títí náà fúnyàn kó má kẹnìkan mọ́ ọn. Ṣùgbọ́n a dúpẹ́ náà pé láwùjọ tá a wà yìí náà, ọ̀pọ̀ èèyàn náà níwọ̀nba ìgbà tán ti gbé èèyàn yẹ̀wò lọ rí pé lóòótọ́ wọ́n ní babaláwo ni wọ́n lẹ́lẹ́sìn ìbílẹ̀ ni wọ́n, a bá wà burúkú ní ọwọ́ wọn, a gbáriwo nínú ilé wọn. Bí nǹkan bá ṣẹlẹ̀ ládùúgbò náà, wọ́n ń bá wa dá sí i. Àjọṣe ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa náà a jọ ń ṣe. Nínú oṣù kẹrin, bá bá ṣọdún ẹgbẹ́ ládùúgbò tá à ń gbé yìí náà, lẹ́yìn àwọn àlejò tó bá wá náà, á tún há oúnjẹ ní àdúgbò. Olúkálukú ó gbà á. Tó bá di inú oṣù kẹjọ náà tá ṣọdún Ifá, á há oúnjẹ. A ráwọn míì nínú wọn náà nígbà tí wọ́n bá ṣọdún Iléyá, wọ́n ó fóúnjẹ ránṣẹ́, àwa náà ó gbà á. Tó bá di December tá a ti wà nínú ẹ̀ yìí náà, mò ń retí ìrẹsì àti tọkí kérésì náà tí àwọn míì náà ó gbé ránṣẹ́. Nínú ìwà pé bá a ṣe ń hùwà náà ni àdúgbò lápapọ̀ náà ni wọ́n fi wò ó pé ọ̀gbẹ́ni yìí, ìwà rẹ̀ àti ipa tó ń kó ládùúgbò náà ló mú baálẹ̀ pẹ̀lú àṣẹ Àtaọ́jà ìlú Òṣogbo náà ni wọ́n fi mí jẹ olú ọmọ fún gbogbo àdúgbò Sábó tó fi dé Kọ́lá Balógun ní ìlú Òṣogbo. Ìyẹn túmọ̀ sí pé wọn ò wò ó pé babaláwo mà ni, kì í máa ṣe Kìrìsìtẹ́nì, kì í máa ṣe Mùsùlùmí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ifá ò jẹ́ ká bàjẹ́ láwùjọ. Ọpẹ́ ni fọ́lọ́run, a sì ní bàjẹ́ láéláé. Àwíṣe àfọ̀gbò. Bàbá wa, tá a bá ń sọ̀rọ̀ nípa orí, ìbọ ni orí. Mo fẹ́ kẹ́ ẹ bá wa yànnàná rẹ̀, kí ni pàtàkì orí bíbọ? Àti pé Yorùbá máa ń sọ wípé a kì í bọ orí lẹ́yìn olórí. Ǹjẹ́ orí bẹ́ẹ̀ mọ́ láyé òde òní? Kí n bẹ̀rẹ̀ níbi tẹ́ ẹ ti parí yẹn. Lówe ni Ifá máa ń sọ̀rọ̀. Ifá ló ní ẹ̀wà èdè. Ifá ló ní àkànlò ọ̀rọ̀. Ifá ń pa á lówe ni. Tó bá ní àìfárí lẹ́yìn olórí, ẹ̀kọ́ wo bó ṣe rí. Wọ́n ní kí lágbájá kó tọ onígbàjámọ̀ lọ kó lọ rèé fárun rẹ̀. Kò wá sí ńbẹ̀, ẹ wá fẹ́ fá irun rẹ̀, ǹjẹ́ ó ṣeé ṣe? Tó túmọ̀ sí pé n tí Ifá ń sọ ni pé àwọn ọ̀rọ̀ kan wà tí ọlọ́rọ̀ ò bá sí ńjókòó,
kò sí bá a ṣe lè bá a mójútó ìyẹn ni àìfárí lẹ́yìn olórí. Ṣùgbọ́n nípa orí bíbọ a tún ti tẹ̀síwájú. Béèyàn bá fẹ́ bọrí n tó dára jù ni kí ẹni tá ń bọrí fún kó wà níjókòó, kó wà ní ìkàlẹ̀. Ṣùgbọ́n a mọ̀ pé fún ìdí kan àbí ìdí míì bóyá onítọ̀hún wà nínú ìgbèkùn tí ò ní oore ọ̀fẹ́ rẹ̀ a lè bá a ṣé, àbí ó wà ní ọ̀nà jíjìn tí ò lè wà ńbẹ̀ a lè pe orí rẹ̀ bọ. Ṣùgbọ́n òun náà mọ̀ ìgbàgbọ́ rẹ̀ báwọn ẹlẹ́sìn kejì ṣe máa ń sọ pé ìgbàgbọ́ rẹ ni yóò mú ẹ lára dá. Níwọ̀nba ìgbà tóun náà ti gbà afẹ́fẹ́ ni ohùn ń bá ṣiṣẹ́. Nígbà tán bá ti lè pe orí rẹ̀ pé ìwọ orí lágbájá, ọmọ lágbájá kó o rọ̀ wá o nítorí ẹnìkejì rẹ ò dé ayé dandan ni kórí rẹ̀ gbà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé òun fúnra rẹ̀ ò nígbàgbọ́ nínú ohun tán ń ṣe tán ní babaláwo ẹ máa ṣé, nígbà ẹ bá sọ̀rọ̀ tán ló mọ̀ pé àwọn ń ranù, mo ti fún wọn lówó tán fẹ́ gbà, orí èmi wo ni wọ́n ń pìtàn wọn, àwọn lọ́mọ̀jọ́ orí rẹ̀ ò ní gbà. Ṣùgbọ́n tí ìgbàgbọ́ rẹ̀ bá ti rọ̀ mọ́ dandan ni kí orí kó gbà. Ṣùgbọ́n béèyàn bá wà níjókòó òun ló dáa jù tó bá ní oore ọ̀fẹ́ rẹ̀. Ẹ ṣeun gan sà. Kí wá ní pàtàkì orí bíbọ yìí gan? Ifá kan sọ pé ọ̀kàn ṣálẹ̀ sákúta á dífá fún ejò. Ejò ń bẹ ní àgbátẹ̀ka ọmọ aráyé. Wọ́n ní kí ejò kó rúbọ. Ǹjẹ́ tí ò bá sí torí a bá máa méjò gidi ká fìyẹn ṣe àpẹẹrẹ n tí orí dúró fún. Orí jẹ́ gẹ́gẹ́ bí agbára èèyàn, olùtọ́nisọ́nà, olùmúniyege tá a bá wò ó ní ibi tí mo ti mú yẹn náà, olùgbèjà. Orí ló ṣe pàtàkì jùlọ. Tá a bá tún wo ifá míì, orí ni ó jẹ́ ká jẹ́ èèyàn. Fún àpẹẹrẹ ní tolóyìnbó, tí a bá lọ itẹ́ òkú níbi tí wọ́n ti ń pa òkú mọ́ kó tó di pé wọ́n lọ sin òkú, tí òkú bá pé bí 20 nílẹ̀ tí wọn ò bá ṣí aṣọ ní orí wọn ó ṣeé ṣe kẹ́ ẹ má mọ̀ ìyàtọ̀ òkú kìíní sókú kejì sókú kẹta. Ìyẹn tún jẹ́ bí pàtàkì n tí orí jẹ́. Orí ló jẹ́ ká mọ Táyé yàtọ̀ sí Kẹ́hìndé. Orí ló jẹ́ ká mọ Ìdòwú yàtọ̀ sí Àlàbá. Ifá kan ní yínmíyínmí abẹ̀yìn páálí. Babaláwo orí ló dífá fún orí. Orí ń bẹ lórí ògbéré òun nìkan ṣoṣo gírogíro. Ẹbọ ni wọ́n ní kí orí máa wá mú ṣe. Ǹjẹ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ apá dé apá bórí dó, orí mi àṣà ìdẹ́lẹ́ni kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ẹsẹ̀ dé ẹsẹ̀ bórí dó, kẹ́rẹ́kẹ́rẹ́ orí mi àṣà ìdẹ́lẹ́ni etí dé imú dé ẹnu dé gbogbo ara wá dé gbogbo ara bórí dó kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ orí mi àṣà ìdẹ́lẹ́ni. Ó túmọ̀ sí pé orí ló ń jẹ́ kí olúkálukú kó wà ní ààyè rẹ̀ ká mọ̀ pé lámọrí nìí, làkàṣègbè nìyí, tàmọ̀dò leléyìí. Orí yìí kan náà ni olúkálukú torí orí tóbi tó jẹ́ pé bá a bá ń sọ̀rọ̀ orí a lè sọ́ dọ̀túnla mẹ́wàá. Orí yìí náà ló tún jẹ́ pé olúkálukú náà orí yẹn ló dá wa yàtọ̀ síra wa. Níbi tán ti ní ibìkan náà la gbé yanrí, kádàrá ni ò papọ̀. Torí Ifá jẹ́ kó yé wa pé tá a bá débi tí òòṣà ńlá baba arúgbó alábàáṣẹ tó mọ orí sí, orí tútù, orí gbígbẹ, orí túlu, orí kékeré, orí ńlá, bó ṣe yàn án bẹ́ẹ̀ ni bó ṣe mọ̀ ọ́n bẹ́ẹ̀ nìyẹn. Olúkálukú ni ó wá gbé èyí tó wù ú tí ó máa gbé bọ̀ wá sí òde ayé. Orí yìí náà ló bí n tá à ń pè láyànmọ́. Orí yìí náà ni wọ́n tún mú àyálò èdè tán ń pè ní kádàrá. Orí yìí kan náà ni.
orí yìí náà ló bí àkọọ́lẹ̀ pé orí ṣe pàtàkì. Èèyàn gbọ́dọ̀ mójútó orí rẹ̀, èèyàn gbọ́dọ̀ tún orí rẹ̀ ṣe ní àtúnṣe ti ayé ní physical, bákan náà ní àtúnṣe ti inú afẹ́fẹ́. Èèyàn gbọ́dọ̀ máa mójútó orí rẹ̀. Orí ní ń bá wọn jà, wọ́n ṣe bórìṣà ni. Ó pọ̀ bẹ́ẹ̀ náà tá a lè fi máa yànnàná pàtàkì orí, pàtàkì orí, pàtàkì orí. Nínú ọ̀rọ̀ náà, níbi tán tún ṣe ìgbélárugẹ orí, wọ́n tún mú wá sínú ọ̀rọ̀ lọ́kọ-láya. Bí wọ́n ṣe ní orí tó náà, nígbà tán tún fẹ́ ṣàpọ́nlé, wọ́n tún ní ọkọ obìnrin ni olówó orí rẹ̀, òun tún ní adé orí obìnrin. Tún pé bí orí ṣe tún tó yẹn náà, wọ́n tún ní adé kan tún ń bẹ ní orí rẹ̀. Kò sí, a lè sọ̀rọ̀ orí di ọ̀túnla mẹ́wàá.